Father, Mother, àwọn gangan ni. Ok, lorúkọ akéde tó fún sáà ta wà. Lawrence Ọmọbọ́lájí Akíntọ́lá, Mama Sport. Akéde tó, ìyẹn fún sáà ta wà. Blinkies Ṣọ̀lá Taiwo, The Black Queen. Adéronkè Adéṣọlá lorúkọ tèmi, olórin sport, olórin ìròyìn eré ìdárayá, òní lọ́jọ́ Ajé. Ok, Kájé Fele wa ṣe bùgbé, ká lájé lọ́wọ́, ká má ní lọ́rùn, àríṣìkí owó, àríṣìkí fẹ́rù oṣù, ọlọ́ọ̀dà ni gbogbo tó ń gbọ́ ìdùnnú lọ́wọ́. Ok, ẹ̀yin tèmi, fún ọpẹ́ tí Miss Lava yẹ, ó fi ṣwọ́ọ̀jù, ẹ̀mí tán fún yẹ, ẹ̀ẹ̀ní fún jẹ́ ààrẹ, ẹ̀mí máa yan fóònù, ẹjẹ́ ìfẹ́lẹ̀ èkó tí wo ní tu. Ok. Ó yá lóní kánmọ́kánmọ́, lóní wéréwéré, lóní kíámọ́sá, lóní wàrà ń ṣèṣà. Ẹjẹ́ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kùkú. Ìyẹn lórílẹ̀-èdè Nàìjíríà ń bí a tó máa lọ sílẹ̀ òkèèrè. Bó tiẹ̀ jẹ́ pé tá a bá lọ sílẹ̀ Adúláwọ̀, ikú ṣẹ́nu rè táwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo kò lágbèyẹ̀wò. Gbogbo líìgì márùn-ún eléyìí tó gbajúgbajà lágbàáyé. Gbogbo ẹ̀ ló ti gba káàdì ìparun ìyẹn lópin ọ̀sẹ̀. Ẹni kí ìdílé kí ṣẹlẹ̀. Ok. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ láfìlú Ìlọrin, ìyẹn ní Kwara. Ọwọ́ bọ ìlú owó ó sì ti sanwó ilẹ̀ fáwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kwara United. Ó dà gbogbo àjẹmọ́nú wọn yẹ match bonus eléyìí tí wọ́n fẹ́ tán jẹ wọ́n àti gbogbo eléyìí tó yẹ kán gbà gbogbo ẹ̀ pátá kò ná sí fún wọn lánàá. Lẹ́yìn ìgbà kan fi ìdí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United tán fún ìdí ẹgbẹ́ àwọn agbábọ́ọ̀lù náà lè mọ ọdún kí ìjà rí olúborí kó lè jẹ́ nǹkan tí wọ́n ṣe tí ó lè mú tí ó mú láyà àwọn agbábọ́ọ̀lù náà. Ok, ipa ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United eléyìí tí Kwara United fi yàgbẹ́ ti wọn. Ẹni tí ṣe Adélé olùjàmọ̀ràn jẹ́ technical advisor fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United. Ìyẹn tìlú Láfíà, Abubakar Kíyà, òun ló ti sọ̀rọ̀. Ó ní kẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, ó ń ṣọmọ olókùnfẹ́ ẹni wọn kú ní sí pẹ̀lú òfin ìyẹn. Ó ní láìpẹ́ láì jìnà ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, àwọn padà láti mọ jáwé olúbo táwọn ó sì mọ ṣe dáadáa. Ó tẹ̀ jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ lè tán gbá. Àwọn olólùfẹ́ wọn wọ̀ láǹfààní láti wọlé o látàrí ìjìyà eléyìí tí àjọ tó ń rí sí líìgì orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn League Management Company LMC. Igi eléyìí tẹ́lẹ̀ fi ó gbẹ́dẹ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United ẹ̀yìn ìyẹn lọ́sẹ̀ méjì sẹ́yìn. Nígbà tó kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Plateau United, Abubakar Kíyà òun ló ti wá ń la rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tó lẹ́nu ń bẹ̀ àtàwọn olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United láti nígbàgbọ́ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà táwọn sì mọ̀ pé láìpẹ́ láì jìnà èsì ayọ̀ olùwọ́ fi mọ̀ kí gbogbo àwọn olólùfẹ́ lọ́wọ́. Ok, nínú líìgì pẹlẹkejì orílẹ̀-èdè Nàìjíríà àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n gba ojú ara wọn. Ọkọ̀ aṣọ ya mọ́ra wọn lọ́rùn Sanfara. Sanfara United àwọn àti Green Berets àmì ayò tẹ̀sán náà jọ bá. Afrosend International àwọn àti BNP Bọ̀ọ̀lù àmì ayò lẹ́yìn òdòdó náà jọ bá. NAF FC àti Rose FC ìdá ọ̀tọ̀ yá o. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rose FC lórí àmì ayò mẹ́ta sódò orin NAF FC ló fi lórí oṣù wọn lójú. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Abubakar Bukola Sara ti the ABS. Oya Sport ìnàkùnà òní Kebbi United lọ́nà Oya Sport o àmì ayò mẹ́ta sẹ́yọ̀ kan ní Kebbi United ó fi gbòòrò sójú Oya Sport. Mighty Jet wọ́n jẹ́wọ́ agbára wọn dúpẹ́ gbẹ́ agbábọ́ọ̀lù Economy Warriors àmì ayò kan sódò òun ló fi ṣe kíni òun ló fi gbòòrò sójú rẹ̀. FC wọ́n jọ
to mu nkan le koda tese won se na taruku la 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 ami ayo meta meta o na jota yo be the south stars awon ati naija tornado ami ayo ko na jogba apex spread awon ati ibon youth ami ayo ko sodo apex spread o ti gbo wuro se gba gba ibon youth e du United, what do you have? You have a giant villa. Go around the street, on a dynamite. Also, United, what are you in Lyo? Now you better say your own, or not the rules of the Lyo FC. Yeah, that's it. Obia get that baba look band dresser SC and I for solo joy comments on a stationary store yet wefo na make it solo by yesterday United Obia the bender is around and I for solo brand SC yet agitated warriors odi oda o rojo pa bread no won lapo yeah location Rovers FC on Lofia won ola na you make it solo Abia comments ogbele oro ogbele riya e ti wa je gba ball 3sc ye oluyale warriors ami ayo meta si meji oni 3sc o lo fi saga abia coming okay lati be e je nko sinu league agbojo orilede nigeria ye nigeria professional football league okay kin to ma lo e la pani lati wo wa lori kan ni ayelujara ye kan ni banidere facebook ye to lojuwe ni ye te ba ti wa professional FM 106.7 gbogbo bi nkan se lo ni ile agbara gbogbo e o le mo ri gbogbo erongba yin ati ibere e la pani lati Sunshine Stars, Obi Ajakwa United, and I can solo. Apostle. Oloke, and you worry won't any poko. You say lo you to Ami Ayo kan solo, o na fi jaje worry won't. Rivers United, now at Abia Warriors, Ami Ayo eleyin ododo na jogba. Plateau United. Awon ati Canopilas, Ami Ayo eleyin ododo, o la won na jogba. Nasarawa United, ogbele for wrong, better for no. Ami Merila ni 14 points. Wikitoris o wa ni koke. Ami Metal 13 points. Aqua Salens o wa ni koke. Ami Mokola 11 points. Lobby Stars awon na wa ni koke. Ami Mewa 10 points. Eyimba awon na wa ni koke. Ami Mewa Lapa Sale Tabili Canopila Kigawa Golden Stars ati Nasarawa United awon na nwe ninu mi to gbe won pada sey. Awon to mi awon julo ninu league agbojo orilede Nigeria Isaac George super gba gba ball Aqua Salens go Mary Loni, Sikiru Alimi, Gagbagbagbagba lo Lobby Stars, go meta ni. Kasim Lawa, Gagbagbagbagba lo Katsina United, go meta ni. Austin Oladapo, Gagbagbagbagba lo Yimba, go meta lo won na ni. Mustafa Ibrahim, Gagbagbagbagba lo Plateau United, Daniel Jackson, Gagbagbagbagba lo Wikitoris, go meta meta won ni. Lópin ọ̀sẹ̀ tá a lò tọ́ yìí nínú ìdíje CAF Confederations Cup nǹkan òṣẹ́nure láwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì náà wá láti orílẹ̀-èdè Nàìjíríà náà ṣojú orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje CAF Confederations Cup. Nítorí Enugu Rangers àwọn gbélé fọrù rántí wọn Pyramid olóná wọn àmì ayò mẹ́ta sẹ́yọ̀ gan ni bó tiẹ̀ jẹ́ pé Enugu Rangers àwọn náà kọ́kọ́ yájú sẹ́yìn tó máa nù wọ́n pa Ibrahim Ọláwọlé òun ló kọ́kọ́ mi àwọn. Àmọ́ ìgbà tó kú Belenja tí abala àkọ́kọ́ parí ó ń lágbó wẹ̀yìn ìgbà ìgbà gbọ́ Enugu Rangers ìyẹn Emmanuel Tèmítọ́pọ̀ Olúṣèyí ló bá gba káàdì pupa ṣe kàsàlà bá bọ́ọ̀sì ìjọjú bá mọ́ ìgbà tó dábala kejì ìgbélẹ̀gbà ọ̀fẹ́
penalty meji o ni ko pirami o na tun ri kan lara awon agba ballu o ti wa ba won ko bale o na ti ti agba ballu enu Ranger abala abala keji o na ti de roja agba ballu enu Ranger e gba agba ballu asan agadia ye kusa fc ati age inimba na yu meji so do o na ti age inimba ni dije ka competitions of none. Ok, qui comme à l'heure, la lenni, au tienni, à mien, yen, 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 la lenni, ok, Lionel Messi, Cristiano Ronaldo, ati Virgil van Dijk, et bon, Saloma, Saloma, yen, t'as donc ton coja, Luka Modric, oh, l'offre, yo, pussy. Igba ele ti Cristiano Ronaldo ati Lionel Messi nothing babo ati Jordan Mew tell you Luka Modric ohun lo popin ama lale ni egbo se Cristiano Ronaldo ati Lionel Messi se won test waju ni lati mo so pe alawa gangan awa lo bere ball abi Virgil van Dijk yo popin si gigba ami eyo ohun laarin Lionel Messi ati Cristiano Ronaldo 09081 11 1067 at 08080 10 1067 la leni Ballon d'Or award Lionel Messi Cristiano Ronaldo Virgil van Dijk lo ma jamo lowo hello caro. Okay, single am for Lionel Messi, Virgil van Dijk, and Cristiano Ronaldo. Okay, 09081 11 1067. At 08080 10 1067. Okay. Hello. Ekaro. Ekaro clear pani as it's in free. Come on, that challenge. Okay, Laleni. Hello, my gamma lower. Ronaldo ni. Ronaldo ni. Okay. Oh my pity Ronaldo. Okay, I share 10 boa. Hello, Ekaro. Hello. Hello, Ekaro clear pani as it's in free. Okay, talo ma jamo lowo Cristiano Ronaldo le ni Messi ati Virgil van Dijk. Ojo opo yen o se daada agbo yin. Okay, lo ni Messi o na lo si ma gba. Okay, e se ten gbo wa. Okay, awon kan ni lo ni Messi ni, awon ti Ronaldo ni Cristiano Ronaldo. Okay, ibo wa le fe fi Virgil van Dijk si. Hello, Ekaro. Okay. Hello, Ekaro. Hello, mommy. Ekaro. Ekaro. Omo yin ba kole abi odun lo pe lati kire. Okay, Tingalo e ma fo ki loruko yin ati test. Okay. Lionel Messi, Virgil van Dijk ati Virgil van Dijk ni o. Virgil van Dijk ni omo ologo. Okay, wo lo ma so pe Ronaldo Messi te ni oyi ti fe lo se npe. Ok, ko si wala e se te ok ninu league le France Marseille o fi ya je Brest ami ayo meji se yo kan ni Lyon o na Strasbourg mole o ami ayo meji se yo kan na ni Nice o fi ya je Angers ami ayo meta se yo kan elu e karo o e karo ki loruko yin ati bi te tin pe o oruko temi Jacob Olao lati ko te de Ibadan. Okay, tin ga lo e ma dari e tin fe meru ba se bi awon su ta awon tiri ti wa eni tiri ti no ati no gba lohun ameri meta si meji o no gba se ri awon mo fe lu logo eni won tu pa mi ki ta nta ton ti o fe n pado awon Ronaldo awon ti lo olohun ma ran awon ijoba lowo amin bo sa bi e fa awon su pin ori won ti n jada dance ni won tu o mo yan mo fo mo yan lo gba ni won ma se gba gba odo lohun a de ti ada ni ni ti ni gba odo lohun off shooting dabo ji ko bala lati ko te de ba off start e se gba okay apa bi to gba yo iyen sa mo la ro ti ni yen lead o fi ya je dijon ami ayo kan sodo
Monty Pella, Obi like Ahmed, I'm not your Mary, see me, she's friend. See Bordeaux, I'm not your Pokemon, not your last names. I want to meet, I'm not your Pokemon. Hello, Carol. 090-8111-1067 at 080-80-1067 Cristiano Ronaldo, Lionel Messi, at Van Dijk, Van Dijk, Taloma, Jamalowo, Yen Lale, Yen Ballon d'Or Award. Hello, Carol. Hello. Hello, Carol. Hello, Carol. Hello, Carol. Hello, Carol. Hello, Carol. Okay, good. Bad, eh? Etingalo. Equito. Eche, you are going to Ti balloon your attention. Lionel Messi. Okay, mo gbo yen daada. E se ten gbo wa. Hello, Carol. Ipe yen le bi e. Okay. Nantes, oh not to you so. I'm not ready to say your funny. Venice, hope you are just sent to time. Meji say your canon. Monaco, at PSG. Best I want to your kowaye. Larry, I want Meji. Hello, I can't roll for me. Not like this, like this. Like I can't. Okay, I think I love. And I wish I would move to keep on the old yard and put them on the wall. Okay, I should thank you. Hello, I can't roll. Okay. La Paz Ale Tabili, Dijon, Nîmes, ati Toulouse, awon na wa La Paz Ale. Awon to mi awon julo, Moussa Dembélé, go mewa. Habib Danilo, go mesu. Wisin Ben Yada, go mesu. Victor Osimhen, go mejo. Memphis Depay, go meje Oluwole. Okay, ninu dije German Bundesliga, Shaka 04, o Shakarama Union Berlin. Ame ayu meji seyo. Ofeyan, ati Fortuna Düsseldorf, ame ayu kankan no jola. Ekta Berlin Ogbele for Rome, and now you make it say your home, only Borussia Dortmund, or Lofi Bau, FC Cologne, I want Augsburg, what your farmer, I want lover, or your poor hour, and now you cannot go back. Paderborn, Ogbele for Rome, I'll be lazy, or Loba, we let us see me. Buy your money, I want them, what Gele for Rome, or if I ever put it, oh, Pada, yeah, yeah, and now you make it say your home, Borussia Much and Gladbach, oh, no, Freiburg, there is imagine, Wolfsburg. Okay. DJ Italian Syria Atalanta Ofata of Red Brescia Lodu Amel Meta Solo on Lofi Mole Torino Otori Genoa Bomi Gona Amel Consodo Lecce Oshe Florentina Lecce Amel Consodo Juventus Amatisa Solo Gombe Jimedi Onojo Bawa Nulia Rao Lazio Oba Udinese Amel Meta Solo Inter Milan Onosfa 2013 Amel Medisayo Bama Ogba Lejuano Torresi Milan Nomo
wọlé amẹyọkan sọdọ napoli alejo tẹnuti ẹ no ohun lo lọ amẹyọ meji sẹyọ oni bologna ohun lo fifi yaje verona ohun na jẹran to lewo amẹyọ mẹta sẹyọ oni roma ohun lo fi na mọlé lalẹ ni ile di ago mẹsan ku sẹju mẹdogun je 8:45 PM cagliari awọn ati sampdoria ọjọ mọ mu nkan le lori akaba tabili Inter Milan awọn na wa ni ipo akọkọ ami metadinlogoji yẹn 37 points nani Juventus awọn na wa ni ipo keji ami merindinlogoji yẹn 36 points Lazio ohun lo wa ni ipo kẹta ọgbọn ami ohun la wọn ni Roma awọn na wa ni ipo kẹrin ami mejidinlogbon yẹn 28 points lapa sale tabili Genoa spal 2013 Brescia awọn mẹtẹẹta awọn na wẹ ninu relegation awọn to mi awọn julọ yẹn nínú ìdíje italian serie a siro immobile gol mẹtàdínlógún yẹn 17 goals romelu lukaku gol mẹwàá lórí lautaro martinez gol mẹjọ luis muriel gol mẹjọ andre belotti dominico berardi francisco caputo àti jao pedro gol méje méje olùwọ́n ní yẹn nínú ìdíje italian serie a láti bẹ̀rẹ̀ ó di inú ìdíje spanish la liga celta figo àwọn àti real valladolid àmì ayò ẹlẹ́yin odò odò náà jọgbá alaves ó jẹran tó léegun real madrid náà mọ́lé àmì ayò méjì sẹ́yọ kan real sociedad ó tẹ̀bà àyà ìyẹn fún eibar àmì ayò mẹ́rin sẹ́yọ kan mallorca òun náà yóò orílẹ̀ ẹ̀bẹ̀ sí ó fi lúlù sú àmì ayò méjì sẹ́yọ kan ló fi gbéwúrò sí mallorca valencia ó fi àjẹ villarreal àmì ayò méjì sẹ́yọ kan sevilla ó na leganes àmì ayò kan sódò athletic bilbao ogun granada ní kùkùdù àmì ayò méjì sódò espayo ó gbélé fọrùnọ sasuna náà mọlé àmì ayò mẹrin sí méjì getafe ó lu levante bí bàtà bá play record ìyá tó wá ń jóná àmì ayò mẹrin sódò òun ló fi gbálẹ̀ bàtà ewu atletico madrid ní pápá ìṣeré wanda metropolitano lọ́sọ̀rọ̀ di blanco wọ́n gbàlejò fẹ́nu wọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù barcelona ó fi àjẹ́ wọn mọ́lé pẹ̀lú àmì ayò lórí àkàbà tábìlì àṣẹlúwà ló wà nípò àkọ́kọ́ àmìmọ̀kànlélọ́gbọ̀n ìfẹ̀tíwáńpọ̀ dáàmà bíi tẹ̀lé àmìmọ̀kànlélọ́gbọ̀n ìfẹ̀tíwáńpọ̀ náà nìyí àmọ́ àwọn eléyìí ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí náà ló ló jura wọn lọ. ìgbẹ́gbẹ́ agbábọ́ọ̀lù tẹ̀lé àwọn náà wà ní ipò kẹta ọgbọ̀n àmìmọ̀ní lẹ́sọ àmì mẹ́rìndínlọ́gbọ̀n yẹ 26 points ẹ̀ ipò karùn-ún la athletic bilbao wà àmì mẹ́rìndínlọ́gbọ̀n náà yẹ 26 points athletic madrid ipò kẹfà náà wà àmì mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lápá sàlẹ̀ tábìlì celta figo espanyol àti leganes àwọn nọ́mbàrà wọn kọ yẹn lápá sàlẹ̀ àwọn tó mi àwọn jùlọ nínú ìdíje spanish la liga karim benzema gol mẹ́wàá lionel messi mẹ́sàn-án gerard moreno lorenzo garcia àti lucas perez gol mẹ́jọ olùwọ́n ní tiwọn nínú ìdíje english premier league yẹn league ilẹ̀ gẹ̀ẹ́sì newcastle àwọn àti manchester city àmì ayò méjì méjì òun náà jọgbá ọlọ́run ló yọ man city tí wọ́n bá dà wọ́n lágbo náà ẹgbẹ́ agbábọ́ọ̀lù liverpool ó fi àjẹ brighton àmì ayò méjì sẹ́yọ burnley crystal palace ó dáná sí mọ́lé o àmì ayò méjì sódò ìgbóná ẹgbẹ́ agbábọ́ọ̀lù chelsea àwọn náà wọ́n rí yà é o lórí west ham ó náwọn mọ́ stamford bí owó bridge mọ́ wọn lórí àmì ayò kan sódò nottingham ó fi àjẹ́ fún north àmì ayò mẹ́ta sí méjì southampton ó na watford àmì ayò méjì sẹ́yọ. òkè ẹgbẹ́ agbábọ́ọ̀lù bá fún ìṣe òkè ó ti yé yí ẹgbẹ́ agbábọ́ọ̀lù arsenal àwọn àti norwich city àmì ayò méjì méjì òun náà jọjá wolves àwọn àti sheffield united àmì ayò Leicester City àmì ayò méjì sẹ́yọ Everton Manchester United àwọn àti Aston Villa àmì ayò méjì méjì lọ́jọ́gbá lórí àkàbà tábìlì ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool wà kó àkọ́kọ́ ogójì àmì 40 points pẹ̀lú Leicester City ó wà ń kó kejì àmì méjìlélọ́gbọ̀n yẹn 32 points Man City ló wà ní ipò kẹta àmì mọ́kàndínlọ́gbọ̀n 29 points Chelsea àwọn náà wà ní ipò kẹrin àmì mẹ́rìndínlọ́gbọ̀n 26 points Tottenham ipò karùn-ún mẹ́wàá ogún àmì ìwọ́n ní ipò kẹjọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal wà pẹ̀lú àmì mọ́kàndínlọ́gbọ̀n
Thank you.